Afghanistan ìlú mùsùlùmí ni kí ló sọ dahoro. Allahu Akbar. Iraq ìlú mùsùlùmí ni kí ló fọ́ bẹ́ẹ̀. Súríà ìlú mùsùlùmí ni kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost. Subhanallah. Libya kí ló sọ dahoro síbẹ̀ tó ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà ta ló fà á. Mulkan jababir Mulkan jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan ta ló pè é lọ àwa mùsùlùmí ni lọ wà lọ mọ̀ ẹ pé Saudi.